Eni sholo shogbo eh, eni sholo shogbo ah, o shogbo ro ki eni sholo shogbo. Iyalaje sodun ayo, gbogbo aye lo ti gbo. Iyalaje sodun ayo, gbogbo aye lo ti gbo. Oro banu je oni kan e o, oro banu je oni kan e o. Iyalaje sodun ayo, gbogbo aye lo ti gbo. Sele ru ago, abara ago. Losun fi unwe more ki dokita o to de abi momo dana le osun la un owe mo mu jojo jare mu jojo nitori pe odun ba olaye mu jojo nitori pe odun soju emi re mu jojo oro yi o dari wo bo bale mu jojo gogo gogo lohun agogo ro pon la kon la lohun ba Oshupa ke wi mo tun ti de bi se mi o mo de were were bi ejale mo de kutu ai bi ejale ta mo de papapa mo tun fe gbo wirin wi oro lenu emi mo de nitori yalaje beauty o ateke makeup angele di number 1 magic finger this year bi yalaje kan gele kan london kan iyalaje o omo leta laji na siru nilu osogbo Osogbo roki o, omo sala, omo ya Bologna nilu Italy o, omo balogun to don dawa, omo lo fa mojo, ninu ile awon yeye re, aya Alaji Olalekan Badmasi mo gbo o, aya won nilu Ibadan, iya Alaje o, iya won malalu barika, atokunrin atobirin, oku odun si pa seye, boyin se mo te ninu afara Ekulu mo te lala ere gege bojo la se mo te ninu opa odun wa ni de ka mo se ra mo bi lori ate awon omo re nlo pe mi sori ago atoko re no ni wa mo ki o meje mejo won ni osupa ke wi gbe ran le ko dide mo bo wa ba mi ki eye mi won ba nka bi amo gbo ja gboro gboro abi amo ti duro tomo jo ogunle won la won mo riri re won lo ku odun won lo si kwa seye won lo mo ni fodun e so opin lagbara lohun oba won lo lodun mare a je ko pe fun wa won ni waju iwaju lo pe bi ti re si iwaju iwaju lo mo lo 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 won oba won ni bade le o mami won ni bade pa lawon baba re osogbo na pele o osogbo ro ke o ma sala no ki won nu le awon baba re ire mogun o omo awise